91.7. E ku dede asiko yi gbogbo eyin ololufe wa, eyin olugbo wa. Lati le se WFM 91.7 lati nkan si yin. Lori eto Lawujo Obinrin. Emi ore yin, iya fi Florence Oladotun amo ogun tun si de mo se nde. A dupe lo Olorun lati jejo ta ti lo to de mi gbogbo wa si ta tun ri ojo ini. Ibi yo te tin gbe wa losan yi, ba se nu moto le wa ni, ba se le itaja. Nile Nigeria ti kakiri oke okun, e ku dede wo yi, sowo nya, sese nlo. Saje nwogba, Olorun a bunkun gbogbo wa, a fere si ise wa o. Nje ki la ni ni osan yi lati bara wa jiroro le lori. Koko ti Awa Obinrin to ma se wa lanfani ni. A pe akole re ni bi Awa Obinrin se le toju ara wa. Tawon loyinbo npe ni practicing self care bi Awa Obinrin bi a se le toju ara wa to ba to akoko a o se ero telephone wa sile e le ba wa da si te ba de fe gbo wa leyin ta ti kuro lori afefe e le gbo wa lori ero ayelujara www.wfm917.com e ka bo le ko si nje kini pataki koko wa ta fe mu wa le ni kini ise pataki koko yi. Eri pe le se WFM 91.7 oro obinrin je wa logun popo gbogbo nkan to ba ti ni se pelu obinrin iba ase omode obinrin ni iba ase arugbo ni iba ase abile ko ni iba ase en to wa le oko iba ase en ti o si le oko to ba ya ti je oro awon obinrin tori yoruba so pe agbo aisan to nse ogoji o nse odun gbogbo to ba nse loya gbogbo loya lo nse gbogbo to ba ya ti je po mo obinrin o la ma njiroro le losan yi. E ri pe iseda Awa Obinrin o gba ka toju ara wa bi orin ti Sola Ali si ma nko ta ni obinrin ni mi mo pe lola inu mi dun pe mo jo obinrin Olorun o si se asise to da wa lobinrin sugbon awon kankan wa to lati to je ko se pataki fun wa lati ma se toju ara wa alakoko e mo pe obinrin lo nse nkan osu lososu a ma n padanu eje eje de se koko fun igbe aye eda teyan ba npadanu e ti o wa ona ti ege yen ma fi pada ko se toju are lona to to atona to ye e mo pe o ma fa wahala obirin lo nloyun okunrin o ke nloyun ba te ba nso pe ah oyun o ki nsaisan gbogbo alabi amugbo en to ti sowo omo ri mo pe osu mesan ta fi gbe oyun yen olorun to bi loba kabiyesi olodumare ogbo awon alaboyun wa olorun a je ke rure olorun a je ke sori. Kitun ni iseda wa to pe fun ki a toju ara wa asiko ibimo ojo ibimo se rojo kan yen bobirin ibimo mewa to ba ni ko sojo kankan to bi awon mewa yen ko le gbagbe tori ise nla din eto nla l'Olorun se o ba ni lokan je pe opopolopo obirin ti padanu emi won nibi ipo iloyun ati bibimo sugbon lagbara Olorun Olorun oni se ti wa be tori eyan Yoruba se ma nki en to ba bimo won a loku ewu tori ewu lo la koja se wa ri pe gbogbo nkan yi o pe ka toju ara wa bo se to ati bo se ye leyin ta ba tu bi mo ton na a fo mo loyan ni a ntoju omo ni a ntoju ile ni o tun ma o ma take toll lara wa e je kin so ba won oloyin bo se ma nso tori na agbodo dagun la si ara wa ta ba ti e tun wa darugbo ma tun ni menopause nkan osu wa mo sugbon na tun ni awon ipenija to ma mu dojoko obirin se wa ri pe aye obirin yi aye dada la wa Olorun a saanu Awa Obinrin idi ta se mu eto yi wa losan yin to fi je pe olukaluku a mo bo se ma se toju ara e ti a de le se gbogbo nkan to Olorun fe ki a se ki wa ni awon isori ti Awa Obinrin fi le se itoju ara wa ko n se nkan to le te ba farabale te de n gbo te de pinu lati se atunse e ri yato ninu igbe aye yin. Alakoko ona ta fi le se toju ara wa ni ibasepo pelu eleda wa mo fe fe le bere tori pe awa ko la dara wa o gbogbo eto to wa nu ara wa gbogbo on to nsele nu agu ara wa Olorun lo se eto yen sibe o wa leto ka ni ka mo eleda yen ka mo Olorun yen ka ma se ife Olorun yen ka ma pa ofin Olorun yen mo se an pe Olorun to se ofin fun anfani wa ni ta ba tele awon ofin yen a ri ere nbe o ye ka ni ibasepo pe emi o wa lati polowo esin kankan fun eni kankan sugbon yowu te ba gbagbo esin bo se ye ke esin e beru Olorun e pa ofin e mo gbogbo nkan te ba fe se e kokon ma wo pe
se nu olorun dun si nkan ti mo fe se se nu olorun dun si iru iwa ti mo fe hu yi ta ba se ona yen e ti bere si toju ara yin niyan o ibasepo pelu eleda wa nkan keji ti mo fe kajuro ile lori ni itoju ara wa ago ara wa yi ara tan gbe kakiri orisirisi ona la de le gba toju ara wa yi alakoko ounje to sara lori e mo pe won ni ofun bi ebo bi osa ni jojumo lo ngbebo ko se en to le ji lojo kan ta lohun o je boyan ti e gba we gan asasinu ounje se pataki iru ounje wo la wa nje gbogbo a mo pe ko n se ounje lo n sara lori awon onimo science e ti fi so fun won ti so fun wa pe awon ounje to bere pelu e o n sara lori ewa eyin eja eran efo eso gbogbo nkan to n sara lore niyan ka rora mu okele die bi yan ni beba ni bamala ni bipse mo ni opolopo efo wa nbe ko n se ka gbe abo iba kan kale ko ma si efo nbe toto wa jeun eleyi se pataki tori n ta ba je lo ma sanfani fara wa yoruba ni teye ba je leye n gbe fo ba woso ti a jeun gidi aso yen gan ni duro lara ounje daradara o se pataki omi da ka ma mu omi ona ta tun fi le gba se toju ara wa diyen omi sanfani ju oti lo iba ise oti lile ni iba ise lerin dodo ni omi to da omi mimo garaga awon onimo science o ti fi ye wa pe lojumo kan o ye ki agbalagba ko ma mu omi 3 liters ke la n pe ni 3 liters gbogbo ala mo ikeva 1.5 liters ni o ye ka ma mu meji e lojumo lataro dale ka ma mu die lataro ti le ma fi su e pe ba se mu omi yen e ma ma to ara yen afuye opolopo yen o kin mu omi aide mu omi o ma fa isan sara ona o la tun se le gba toju ara wa e je ka ma sun bo se ye ka sun o leto ka ma sun olorun to seto ka ma sun o need to sese awon onimo science ti fi ye wa pe eyan to ba ti jagbalagba o ye ko ma sunrun bi wakati mefa si mejo lojumo wakati mefa si mejo e wa le pin bo se wu yin bi se yin ba se gba yin laye si mi le so pe ale ni ko sun gbogbo wakati mefa yen awon to ba nsise boya se nurse abi se shift to ye pe won o kin wa ni le ni ale sugbon to ba sa sise tan na ojo keji yen wa bo se ma sunrun yen ma je gbese orun tori to ba sun are oni sinle bo se ye ko sinle awon ti o ba sun dada awon yen lori ma ma fon gbogbo gba teyan ba sun dada o le fa eje riru se ri pe awon nkan mi ta n ba finra nkan kekere bayi ni ona abayo fun e je ka waaye ka ma sun bo se to ati bo se ye ona wo la tun le gba o ye ka wa ni imo toto ba se n toju ara wa ni awo obinrin awo ti e le ma se imo toto e mo pe mo ti salaye iseda wa o ye ka wa ni imo toto latori dele lati run ori wa da telese ka woso to mo awo tele ni awo se oke ni ki gbogbo e mo ka we le meji lojumo laaro ati lale ka fonu le meji lojumo laaro ati lale bo se salaye fun wa niyan e ri pa awon kan won yo soro se sugbon kan gba ki afokan si ni o ye ka ma sere idaraya ko je we ka kan joko rekete iwo ya loja boya to ba ti joko si di befo lo nta ni bata lo nta ni beja lo nja lo nta ni to kan sa joko sile lataro dale ko bara dogba bo de se onise office na ni e won si so fun wa pe bi iseju ogbon iseju dide rin lo si waju rin lo seyin ki eje ko lo si bi to ye ko lo won lo ye ka ma rin bi ogbon iseju le meta lose gbogbo gba na awa tolorun ti eke ta ni moto ta ni driver e ma rin die te ba ri bi ti lift wa ti step staircase wa o sanfani ke egun staircase enju ke egun lift lo ni won ba boya ko ju story meji lo abi story eyo kan lo gbogbo nkan to ma mu ara wa ti a ma lagun itoju ara wa niyan o ye ka se akiyesi bi a se tobi to ko ye ka sanra ju ko ye ka tinrin ju gbogbo e na lo wa nu ara won ko ye ka tinrin ju ko ye ka sanra ju tabade tun se mura wa na ba se sara loge nto an kun sara ni nta fi n para ni e mo ti so saju pe ka bu ola fun olorun nu ara wa
ara itoju na ni pe se on ti mo nwo yi sobu ola fun olorun se bi won ba ri mi won so pe ah eleyi ni beru olorun o se pataki itoju ara wa niyan itoju okan wa a ri okan sugbon gwa la mo pe okan wa n to de n sele nu okan lo ma n jade si ara lopolopo igba so bawo ni owo obinrin to n gbo mi lo se bawo lo se le se toju okan ti okan oni saare alakoko n lati feran are opolopo obinrin o feran ara won eleyi to ba sanra a ni o fe tinrin eleyi to dudu o la a lo fe pupa eleyi to pupa o fe dudu eri pa obinrin wa la wa po olo lo ma sanu wa o ye ka feran ara wa o ye ka ni te lorun eye jowu obinrin to wa legbe yin eye jowu gbogbo nkan to ma nfa are okan ni eye ma di e biru ara yin ni gbogbo igba boya nkan o lo dede boya owo si ninu ile boya ko se bo se ye ko se opolopo gba wo obinrin a ti ro pe ah emi ni mo nse ti o da emi ni ebi yen wa lori e kini e de ma ndi ogbe okan fun wa eye se akole kan ju bo se ye lo oro Nigeria yo ti e gba kiyan ko nkan lokan ju bo se ye lo tani odeba se owo nje lo fe ro ni abowole iwe to ba se akole kan ju olorun ma ke oluwa pare emi gba pe asiko ya lo olorun a de demi wa si awa ta jo won a ma jo po tori na e fira yin lokan bale je ka fira lokan bale ara itoju ara wa niyan o eyan kokon lo ma fi lokan bale president tinubu ko lo ma fi lokan bale iwo lo ma fira lokan bale pe un yowu to ba de ko de gba olorun gbo pe olorun a fun wa ni aseyori ona o la tun le gba toju ara wa lenu ise ati so lori eto yi ko ye ko birin sise tori anfani po nbe a de tun ti so na pe ba se ni ka sise yen o eje ka fi won tun won si a ni ka sise ta de ma ku senu ise nitori na ona to fi ma balance gbogbo e ara toju ara e na niyan ara wa e de ma n soro fun wa o opolopo wo kan ki n gbo ni tare ba tin so fi ah bawo lo se nse mi bayi ah mi mo bo se nse mi bayi ara tin soro fun eniyan tete lo toju ara e tete lo ma dagun la ona wo la tun le gba toju ara wa lori eto isuna lori okowo mo ti so pe bi Nigeria se ri enikan ko nse enikan lo ba bo se ba talaka na lo bolo awon lowo gan pariwo the rich also cry tori na se bo se mo elewa asapon iwon ba nkan to ba le se ni ko se ta se bi o ba se ra party ton ba bu ele ni won ni bu e lola ti agbare o ba gbe ko fomo si private school ele to fi ma di paya fun e lo si public school ati awon ijoba ti n gbianju lati je ka awon public schools wa na se da dancing e fira yin lokan bale e ma se nkan to ma ko ipaya ba yin ninu igbeyawo fawa ta wa ninu igbeyawo o se pataki ka toju ara wa opolopo awo obinrin la wa ninu igbeyawo ti ko layo igbeyawo ti wa ipa abele wa oko ti so elomi di bara oko ti lu elomi pa tele ba nsele ona to fi le toju ara ni pe koko kesita ma ku sinu e e gba mi o nkan bayi bayi lo nsele o awon to de ni moju e lo won asalaye bo se le ri ona abayo laarin ebi ati ore mo ti so siwaju pe e ma je ajowu e ma je afira wa we won ni ta ba fi omo we omo won a lu kan pa to ba nwo a emi ati lagbaja ajo pari school ni o ti se bayi emi ati to won modun kan na ni wa o ti ra le o ti ko le mi o ti ko ko ni lo ko fi ko wa gwa lago sise o de se pataki ka ma ba won eyan se e ma ka joye daddy sinu ile ko kan wa nbe wo nikan ko ma be anybody sere ko ma be anybody soro sugbon o to ba tun wa ri pe ibasepo to ni pelu ara ati ore kankan o nfa wahala fun e o tun lati fi lakaye gbe e ri pe awon kan ti mo so yi ewo lo le nbe ewo ni o se se nbe se on je ni o se je ni so mimu ni o se mu ni se orun ni o se sun ni sugbon ako bi ara sawon kan won yen o de ti di wahala si opolopo wa o rorun fun awon obinrin lati setoju ara wa ka to ma tesiwaju e je ka fi ese raju Hello.
Olorin wa ti tun ba wa o ti ya wa ni brain losan ibi awon oloyinbo se ma nso bi pe ka se toju ara wa se won pe oro ba se le se toju ara wa la nso yi e ma ma lo ra ogun bo se wu yin lori gba ore mi nlo bayi o sise fun ara yato sira won o ara toju niyan mi se ranti so yen gba ti mo nsoro olorin wa na tun ti so sibe e ka bo pada sori eto yin eto alawujo obirin te ba se se ndarapo mo wa lati le se WFM 91.7 lati nkan si yin kota de njiro lo san yi ni bi awo obinrin se le toju ara wa tori won ni eleru lo ma gbe mi to ti wuwo eyan kokon lo ma be toju are o o ni oju se lati toju are o n lati toju are ko le gbegbe aye alaafia kemi elegun awon nkan ta de so o rorun lati se itoju ara ounje jije bo se ye ka je omi mimu orun sisun ka ni ibasepo pelu eleda wa ka fira lokan bale ka ye jowu awon eyan ka ma se daraya gbogbo awon kan kekeke beyen lo ma wulo fun wa lai pe a ma si ero telephone wa sile fun awon eyan wa lati ba wa da si eto yi kini o le sele si obirin ti o ba se toju ara e to ba gbo mi losan ile nto ti gbo tan to se atunse ki lo le sele stress gbogbo wa lati ma ngo stress ki lo n fa stress a se toju ara eni ni a ifira eni lokan bale emi re wesi o ma n fa re okan awon oloyinbo ma npe ni depression teyan ba se toju ara e elomi alaye te ti sohun elomi a ma bere si ni ronu pe ton kuku jare ton ba kuku on bo lo wahala yi e ma pare o tori wo ko lo se da re o ni eto lati gbe mi ara e obirin ti o ba se toju ara e are ara na sele ko ni gbegbe aye to ni igbadun ailayo o ma nfa iku ojiji agbara olohun gbogbo wa ni ku ni rewerewe sugbon a ni ojuse lati se lati le toju ara wa ki wa ni ojuse ti a ni lati se iwo obirin to n gbo mi losan e kokko yera ewo na gbogbo nti iya afin Florence Oladot fun amote ti n so lataro ewo ni mo n se nbe ewo ni mi o se eleyi to ba de se yen pinnu funra e pe late ni lo o ma jeun bo se ye ki n je awon nkan to bere pelu ewa efo eyin eja eran okele die efo pupo awon ona wo ni mo se le gba se itoju ara mi ko se en to ma ba ise omo kan lo ma ba ise oko kan lo ma ba ise iwo lo ma se toju ara e funra e to ba wa nilo iranlowo owo to kin to dunyan won kin fi si abi aso to ba sa isan ara itoju ni pe ko lo sodo awon to ma toju e lo si ile iwosan lo si primary health center won a gba e ni moran to ba ni isoro boya enikan fi eto edu e to n pa e laya ti o je ko rorun sun abo fe re eje lo ba awon agbofinro tabi awon agbejoro won be da si boya ni isoro pelu oko eni ti o fi e lokan bale to n ba e ninu je kesita lo ba awon counselors awon to le ran e lowo niyan tori na o rorun fun wa lati se toju ara wa ta ba pinu lati se to asiko ti to nsin ke ba wa da si eto e pe wa sori ero 07000917917 lati le se WFM 91.7 lati nkan si yin lori eto lawujo obinrin eyin ololufe wa e ti mo pe asiko ta fi ma ngbara wa niyanju ta ma nsira wa leti ta ma ndara wa leko ni mo reti pe yin o 07000917917 ko ta njiro ile lori ni bi awa obinrin se le toju ara wa a fe ma gbo pe obinrin kan ku ni rewerewe a fe ma gbo pe obirin kan o ronu o di alarun opolo a fe ma gbo ru nkan beyen bo ti wo kilu ile to ta ba se toju ara wa alayo ade ni emi gigun a le toju awon omo wa ade le jeun awon omo wa nkan ta se mu eto yi wa losan yi ni ihawo lo ko si eyin o e pe wa sori 07000917917 e ka so ki loruko yin bo le tin pe wa hello e pe wa si 07000917917 te ba ti ja na e yi radio yin sile kede ba wa soro hello
e ka san se n gbo mi 07000917917 bi awo obinrin se le toju ara wa ati salaye ati gbara wa niyanju lorisirisi mo de ro awo oko na e dakun eran awon iyawo yin lowo e je ka fi won lokan bale ki won le gbegbe aye alaafia iwo oko to ba ri pe yawe o ko toju ara bo se ye ko to iwo gan le so pe ah wo ma ko ba mi o ya se bayi won ti ni ke ma jenda da won ti ni ke ma sun iye wakati orun bayi won lo mi mimu ni ke ma mu mi to se gara gan ni eyin na le si wa leti tori e lo lohun se o se fi wa se olubadamoran fun ara wa 07000917917 ile se WFM 91.7 latin kan se yin lori eto lawujo obinrin e je ka fe soraju bi iseju kan si meji boya awon ipe awole ka to ma tesi waju kabo pada sori eto yin eto wa lawujo obinrin lati ile ise WFM 91.7 boye ise n darapo mo wa ise n si radio ti yin ni koko oro ta n jiroro le lori leni ni bi awa obinrin se le toju ara wa ojuse iwo obinrin ni lati toju ara e tori pe ko se n to ma se fun e ko se ni to ma be so nje to ye ko je ko se n to ma be to ma fi e lokan bale iwo lo ma fi ara e lokan bale eyin ololufe wa pe wa sori 07000917917 boye fe so iriri yin ni boye fe so ipe nija teyin ni ni ka jo sira wa leti lori eto yin losan e 07000917917 mo ti salaye lori sirisi awon ona wo ni awobirin se le toju ara wa o de rorun ko nse nkan to le rara alakoko ni pe eni ibasepo pelu olorun olorun to da yin e pa ofin e mo gbogbo to ba ni ke ma se e ma se alakoko niyan tori gbogbo ohun t'olorun olorun lo da wa eto to de se fun wa eto daradara ni e wa toju ara yi e jenje to da e mumi to da e woso to da e fi oro ara yin lokan bale e sere daraya eyin te itoju okan yin na se pataki e ma jowu elomiin e feran ara yin love yourself teni keni o ba ti e feran ani ko feran ara e iwo to kuru ma so pe tori eyan to ga lowo e tori po de kuru yen o ti so re di eni ti o layo abi to ro de sanra yen o ti so re de eni ti o layo e feran ara yin e feran ara yin ni te lorun eye ma di e biro ara yin ti nkan o ba lo bo se ye ko lo to ba de pe nu ise na ni e fi won tun won si bi ise te nse ise ara yin le nse ni ise ijoba le nse ni karakata ni e se ni won tun wo si a le so pe bi won ni ti a ba so pe bi ejo segun la se ma dana e a sun gbogbo le e ba ye ki oro nigeria yi ko ti yin pa o olorun ade mi wa si 07000917917 a re ni ba wa da sori eto losan yi boya ke won de n gbianju ko wole ni a mo bo se je lori eto suna owo n se nkan ti a ma ma lelelelele to ma fi wa gbemi wa e je ka se ba se mo e je ka se bi o si mo oni elewa sapon awon bukata ti agbara wo gbe
ko nilo ka ka se ka so pe dododo abi tin ba se elomi ti jo yewo ti yawo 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 te gbese gan ti fe paku en to je gbese ba lo ye fe rorun sun ngba to ba rorun sun ngba o lo ni saisan se ri pe gbogbo kini o ro mora won ni e je ka ka se dede ta ba de wa nu gbe yawo ti o fun wa layo pataki julo ti emi wa to wa nu ewu boyo kan na en gbogbo gba boyo n fi aje jo ntori olohun iwo ore mi obinrin kesita kesita ma ku sinu igbeyawo yen laarin ebi ati arin ore e ba awon eyan se niwon oba ti ko fa ipalara fun yin sugbon to ba tin di pe ibasepo pelu awon eyan ohun pa yin lara e fa seyin awon alaye ti mo se fun wa se ri gbororun ko se leyi ti to ma ja wa lapa nbe ta ba ti pinu lati se mo de so pe ta ba nilo iranlowo e je ka kesita boye enikeni fi eto wa duwa e je ka lo to awon agbofinro tabi awon agbejoro lo boya igbeyawo wa o ku die ka to e je ka to awon counselors lo ihun yo wu ta ba ni boya aileranu ago ara wa ni e ma de aisomora e lo sita ki awon eyan kan ba yin da si te ba se gbo nkan bayi okan yin abale e gbigbe aye alayo iwon ba te ba ni a teyin lorun awon omo wa de se won rere asoju emi wa en ti mo mu wa fun wa losan yi ni a ri pe kankan gba sugbon mo nigbagbo pe ati ri eko kan tabi meji kan to ma wu mi ni pe ki gbogbo obirin ke wa joko ke ronu pe elei ton ti wa so losan yi o ewo ni mi okun oju osuwon nbe se won gogo wa la ma arira wa ton ta ba de ni ton ra wa amo bi ta tin kuna ewo ni mi okun oju osuwon se orun ni mi osun to bo se ye ki nsun ni se re daraya ni mi o se bo se ye ki nse ni se mi o toju ara mo se ki n toju ara mi ni eleyi to ba ku die ka to se pinu tori pe ara e la n soro npa yi ko se n to ma be se o eleru lo ma n gbe nbi to ti wuwo ta ba de le fi gbogbo awon oro won yi ta fi kogbon ta de mu lo mo mo pe ki odun to pari lagbara olohun a ri yato nu ago ara wa ta ago a mo pe ara wa o gbeju ti tele lo to oro pupo ka gbon o afefe lo ma n gbe lo nbi la ma dadun duro losan yi tori pe akoko ba wa sore adupe lowo olorun ti o je ko sese fun wa lati le mu eto yi wa sori afefe a de mo pe eyin kan sa ti gbo ba ti e gbo ipe latodo yin a mo pe ti gba de mo pe ma se yin ni anfani adupe fun olotu agba ile ise wa iyafin arabinrin tohun oke wa le shonaya ton fi aye gba wa lori eto yi e se pupo gbogbo eyin alabasisepo mi amoju ero ati gbogbo eyin te n ba mi sise losan yin e se mo dupe Olorun oni ko atun ri wa o. Je ko to tun di ojo mejo ta o tun ma mu koko mi te ma gbadun to de ma ko yin leko. Emi ore yin, iya Florence Olado tun amo lo ndagbere pe layo la o pade. E je ka soju se wa gege bi omo Nigeria rere. Pataki julo e je ka ma gbadura fun awon aladari wa. Won ni si wa dari o. Ilu iya toro agbara Olorun. O dabo. WFM 91.7